àwọn tí wọ́n ń jà fún Yorùbá nation níbo la tún já sí yìí o. Àsìkò ti tó wáyé kí Yorùbá yára wọn wò, kí Yorùbá yẹ̀ràn wọn wò, ká lè mọ ohun tó ń ṣe wá gan-an. Nígbà tọ́rọ̀ Yorùbá nation bẹ̀rẹ̀, táwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí jà fún kinní náà, táwọn bàbá Bánjí Akíntóyè, Amos Akíngbà, Tọ́lá Adéníyì, Wálé Adéníran àtàwọn míì bẹ́ẹ̀ múra láti gba Yorùbá kúrò Nàìjíríà. Kò sẹ́ni tínú ẹ̀ ò dùn sí i, bó tilẹ̀ jáwọn kọ̀ọ̀kan nú àwọn àgbààgbà ìlú yìí sọ pé kí wọ́n fẹ̀sọ̀ ṣe é. Kò pẹ́ rárá tí kinní náà dohun tí gbogbo ayé mọ̀ ń pa ẹ̀, tó kìkì ìtanijí àti ìbéèrè yìí sì kárí ayé. Nígbà náà làwọn ọmọ Yorùbá rí Bánjí Akíntóyè bí aṣáájú wọn, tí wọ́n sì ti lérò pé òun ló ń kọ́ wọn lọ sílẹ̀ ìlérí. Àfi b'Akíntóyè ṣe kọ̀wé fipò ẹ̀ sílẹ̀ bí ọ̀sẹ̀ mẹ́ta sẹ́yìn, tó lóun fàjọba ẹgbẹ́ náà lọ́kùnrin kan tí wọ́n ń pè ní Wálé Adéníran lọ́wọ́. Nígbà téyìí ṣẹlẹ̀, ó ṣojú mi kòrò jáde. Ohun tá a sì sọ ńgbà náà ni pé ọ̀rọ̀ náà jù bẹ́ẹ̀ lọ, pé gbogbo ohun tí wọ́n l'Akíntóyè kọ yìí fífòwúlẹ̀ kọ́bọ̀ lójú ni. Ohun tó wà ń di ọ̀rọ̀ náà jù bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ àti ìkófánlẹ̀ tìfá ti ṣẹ, nítorí lọ́sẹ̀ tó kọjá ni Wálé Adéníran fúnra ẹ̀ lòun ò ṣolórí ẹgbẹ́ ìlànà ọmọ Oòduà mọ́, ẹgbẹ́ tí wọ́n fi ń ṣèjìjàgbara náà. Èyí ni pé láàrin ọdún méjì péré, ẹgbẹ́ tí wọ́n fi ń ṣèbéèrè Yorùbá nation yìí yorúkọ wọn padà. Pẹ̀lú ẹ̀ náà wọ́n ṣubú ni. Yorùbá World Congress ni wọ́n ń jẹ́ tẹ́lẹ̀, àmọ́ lójijì lẹ́gbẹ́ yẹn dàrú, táwọn tí wọ́n jọ bẹ̀rẹ̀ túká kó tó di pé wọ́n ṣẹgbẹ́ náà lórúkọ tuntun, ìlànà ọmọ Oòduà. Ẹgbẹ́ náà ló tún padà túká yìí nígbà tó lórí ẹgbẹ́ ti lọ, tẹ́ni tí wọ́n tún yàn náà ti lọ, tákọ̀wé ìpolongo náà ti lọ, tí gbogbo ẹ̀ sì fọ́ mọ́ra wọn lójú bẹ́ẹ̀. Lọ́rọ̀ kan, bá a ti ṣe wà yìí, kò sẹ́gbẹ́ kan tá a lè dárúkọ fún Yorùbá, kò sẹ́gbẹ́ kan tó lè bá wa gbohunkóhun tàbí jà fún Yorùbá. Gbogbo ẹgbẹ́ tá a gbójúlé ti fẹ̀yìn lélẹ̀ lójú wa. Afẹ́nifẹ́re ni gbogbo wa mọ̀ tó ń ṣe léyìí fún Yorùbá tẹ́lẹ̀, ṣùgbọ́n àwọn náà ti fìdí rẹmi nítorí ọ̀rọ̀ òṣèlú. Wọ́n pín sí méjì níbi táwọn kan ti bá Peter Obi lọ, táwọn míì sì bá Tinubu lọ. Kò tí ì sẹ́gbẹ́ míì, nítorí gbogbo ẹgbẹ́ tí wọ́n bá gbé dìde lójijì náà ni wọ́n máa ń kú. Èyí ló fà á tó ṣe pé ìrètí àwọn èèyàn pọ̀ gan-an lórí bàbá Akíntóyè àtàwọn tí wọ́n jọ ń ṣẹgbẹ́ ìlànà yìí, tí wọ́n sì láwọn ń jà fún Yorùbá nation, pé kí gbogbo ọmọ Yorùbá ń bikíbi tẹ̀lé àwọn ọmọ Yorùbá sì tẹ̀lé wọn lóòótọ́. Àfi bí gbogbo ẹ̀ ṣe wá di yánpọnyánrin. Ohun tó ń dùnyàn jùlọ nínú gbogbo ọ̀rọ̀ tó ń jáde lórí ìbẹ́gbẹ́ náà ṣe dàrú, owó ni wọ́n ń sọ pé ó dìjà sílẹ̀, owó táwọn èèyàn fi ránṣẹ́, pàápàá owó dọ́là látòkè òkun. Ohun tó fẹ́gbẹ́ náà lákọ̀ọ́kọ́ rèé, ohun tó sì fọ́ lẹ́ẹ̀kejì náà rèé, ọ̀rọ̀ owó ni. Nígbà tí Wálé Adéníran ó fipò lórí ẹgbẹ́ sílẹ̀ lọ́sẹ̀ tó kọjá, ó kọ̀wé pé òun fipò náà sílẹ̀ káwọn tó lòun kówó jẹ lè ṣèwádìí wọn dáadáa ni. Ọ̀rọ̀ náà báyàn nú jẹ́ gan-an ni, ó sì sọ̀rọ̀ tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn dòfo. Ṣé ń bi tọ́rọ̀ Yorùbá nation ó pín sí nìyí ni? Kí ló fẹ́ ṣẹlẹ̀ sí Sunday Ìgbòho, ẹni tó gbórí ẹ̀ sílẹ̀ táyé fi fàgbọ́n nítorí ìkílẹ̀ Yorùbá lè dáa, kọ́mọ Yorùbá lè lómìnira? Nígbà táwọn àgbàlagbà tí wọ́n ṣáájú ọ̀rọ̀ náà bá fọ́nká báyìí, kí ló fẹ́ ṣẹlẹ̀ sáwọn ọmọ kéékèèké ẹ̀yìn wọn? Kí ló sì fẹ́ ṣẹlẹ̀ sáwọn aráàlú tí wọ́n jọmọ Yorùbá tí wọ́n ń tẹ̀lé wọn? Kì í ṣe páwọn ọmọ Yorùbá déédéé tẹ̀lé àwọn àgbàlagbà wọ̀nyí, ìyà tó ń jẹ wọ́n ni. Nínú Nàìjíríà tá a wà yìí, ìyà tó ń jẹ Yorùbá pọ̀, ìrẹ́jẹ táwọn ẹ̀yà míì sì ń rẹ́ wọn jẹ, pàápàá àwọn Haúsá Fúlàní. Ohun tí ò ṣe máa gbọ́ sétí ni. Bí Yorùbá ṣe lajú tó, tí wọ́n sọ pé àwọn ní mọ́tò, kó ṣe pé wọ́n máa ṣiṣẹ́ fọmọ ẹlòmíì jẹ ni. Kí wọ́n ṣiṣẹ́, kó jẹ́ àwọn Haúsá Fúlàní tí wọ́n ń ṣèjọba àpapọ̀ ni ó máa pínwó iṣẹ́ tí wọ́n bá ń ṣe fún wọn. Kó sì jẹ́ wọn ò lè rí nǹkan gidi gbà lórílẹ̀‐èdè yìí báwọn Haúsá Fúlàní ò bá fọwọ́ sí i. Ṣé bóun tó fọ̀rọ̀ jìjàgbara rèé, ohun tó fagbe Yorùbá nation la fẹ́ nìyẹn? Níbo lọ̀rọ̀ náà wá já sí yìí? Nígbà tó lórí ogun bá ṣubú lójú ìjà, kí ló fẹ́ ṣẹlẹ̀ sáwọn ọmọ ogun jù kí wọ́n túká lọ? Ọ̀rọ̀ náà pààyàn lẹ́kùn, ó pààyàn nígbe, ohun burúkú gbáà ni. Ẹ má jẹ́ kí kinní yìí ṣe báyìí dàrú o, ẹ má jẹ́ kó ṣe báyìí bàjẹ́,
ẹ̀yin àgbààgbà ẹ dìde ẹ wọ́gbọ́n àtúnṣe sí kinní ọ̀hún kí gbogbo ayé má sọ yorùbá dìran alágbára mámẹ́rò tí í ṣe bàbá ọ̀lẹ. ẹ̀yin àgbààgbà ẹ dìde kẹ́ ẹ gbà wá o. ó ṣojú mi kò rò nìyẹn o nínú ìwé ìròyìn aláròye tó jáde lọ́sẹ̀ yìí.